Yo guys, my name is Uncle TJ, aka number one co-clubber, aka the update guy. So that's why I say my good duty and sabidu, you know, understand my go put smile on some good face, because I know say the country had one kind. You get as it be. So I just jammed this room and I said ask some one or two questions. Kogo ẹwà 2002 nìkan tá ara ní 1000 tá ara ní 800 rice 1000 3 1005 ní àròsọ àwọn tiwa 1002 1003 bẹ́ẹ̀ dorí 2000+ bẹ́ẹ̀ ní 20,000 báyìí ẹ lè jẹun yóò kò sí nǹkan tí ẹ lè fi ọjọ́ méje ó ti tán èlò ọbẹ̀ gan-an ọ̀ràn nígbà tó ń ta pẹ̀rẹ tomato sí ní 120 nǹkan tá a ti ra ara last year wọ́n a sì ra ní 1000 bẹ́ẹ̀ ni ara ní 15 nísìnyí báyìí èlò ló ń ta báyìí 100,000 apẹ̀rẹ tomato sí báyìí wọ́n ṣe lo lọ́jà 5500 ọlọ́run kò ṣàánú wa. So guys, na so I say ma do wetin I dey always do, ma put smile for mama's face, be the little one wey me sef get. So now I say okay, me mama take make he help me manage this little change, you understand now? Mama, na so mama gonna start to dey pray. Abeg, ma allow make you ask me. Ami Jesu. Ami Ami. Ẹni ṣiṣẹ́ ṣe o. Ami Ami. Ẹ ṣe débi gíga lórúkọ Jésù. Ami Ami Jesu. Mọlẹ̀ ṣe débi gíga. Ami Ami Jesu. Mọlẹ̀ ṣe débi gíga. Ami Jesu. Ami Ami. Sọlù bẹ́ẹ̀ ni o. Wọ́n mi fi yín ṣàwátì o. Ami Ami. Lágbo léyìn kẹ lọ di gíga o. Ami Ami Ami. Lórúkọ Jésù, mo ní kẹ lọ di ńlá. Ami Jesu. Ami Ami. Ẹni sọnu ẹ̀jẹ̀rẹ̀ lórí ọmọ yín. Àwọn yín náà aṣọ So guys, please, if you know you like this video, help me follow, like and share. Please help me like and share. It's very important. God bless you all.